Milikiso akibaru. Into tipiti ene ni to si ba mu ni. E ba ma ko mo wa lolo mi je ni ayi. Gbọlọn ti a ri. I ma tun mo lonu. Ki mo ri fun yin. Eyin e wo apejuwe ki omu kunle waju ya re na ni. Bẹ́ẹ̀ni tí èèyàn bá sọ pé ọ̀nà ọ̀wá kìbà inú ọlọ́run máa dùn inú àwọn mọ̀lẹ́kà máa dùn torí wọn ọ̀rẹ́ nǹkan míì ju ọ̀nà ọ̀wá. Ọsọ̀bá,
oni ara awu esegina ta ba ti nwo tan bayi aga pa esegina gbogbo ki to ki wa nu alquran bo se ri allah ka bi ta ke do mi ka ke yi galari zanu ya ayu alizanu ga ara pa mi ka ke ri mi da ki lo ro lu o kini ti se o ma ba alukun kini ti se yin to bi ta si pe olohun oba yin le mu bo se ye mu mo allah ha di ele Bismillah Jalla Arman Jalla Arahim Jalla Luka Bismillah Jalla Bismillah Jalla Arman Jalla Arahim Jalla Luka Bismillah Jalla Iti mo be ya lo be ni pe e so rin fuji kan aborin apala kan to le gun bani ta tun wa ma gba la da lori e abirege e so ete eyan le bibe in to ri oni bismillah mo bere pelu oruko re jalla oba to ga pe oba to to bi pe oba to to da pe oba to ko gbo kan re ni wa oba to le dai jalla pe nkan mi a ni nkan mi a gbekele nkan mi nkan mi o tobi lemi wa nkan mi o totoju lo o totoju lo wa nkan mi o to wa tobi nu ero wa ju wa olohun oba nikan lo o so pe ma asibuka allah ama yin tara mata mi le ni olohun oba ni Any team batty little, eh? Tell me all on batty tell you, and I mean you. Rihanna, be a smoke of love. All on you, what to a man hit that. Gbogbo to wa gba bọlọ lare yen Olorun tun ni ma to mayatakillah ya yahu masaraja wa yasuku min aisula ya tasibu eni oba ti le beru Olorun oba ti o lele mi ti beru dololo Olorun ni ma lana fun wa ye ni suku min aisula ya tasibu mama sasi ki fun mama sare se fun mama tun lo laye ti o lo fun eni oba wa ba Olorun oba duwa sibu Olorun ni o to inna la Allah akbar bi e ti bade e ja ora fi ale o ti su mi akile to fe se eyan mo o ti su mi ni ma mi e ti tira e ja ma wo ran e wa wo ameni to je po ri to ba ti ele su to ba isu oba ta ni ko ku la be san ma ni baby ko ru eyan isu oro e te eyan isu olohun to olohun ni shaitan le di o su yan Ibu lo da wa yesi lo won fe wa mi. Ijele aki Olorun. Allah. Awa taro Olorun. Aki awon onore wa. Aki awon obi wa mejeje. Aki awon afa wa. Aki awon ta sanfani lara mo won. Lara ro won. Lara se won. Aye atayi won Olorun mo je oba. Amen. Awa taro aki kina gbogbo eyin ya albaraka. Amen. Tajo mo bi Olorun oba. Ọpọ èèyàn lápè díẹ̀ ni ó wà nínú àwọn díẹ̀ ni ọlọ́run wá kèmi àti yín kó wá alhamdulillah ẹ̀dá sí alhamdulillah kò ní ọjọ́ àlàmísì ń máa fi bẹ ọlọ́run ẹ̀sánú ọjọ́ ni ọjọ́ tí jimoh gbà wọlé ni
ojo ti en ko senu oke ni ojo to nsi olohun gan tun ya soko Allah wa lọlọhun o mo je nkuko go mi o to de mo je kule dore mi e won tun mo gbe ba o e dapo e de o mo je kule dore mi abi be ko ni elomi asi ma so pe ọlọhun o mo je kuko go mi o to buyo awon kan si ma toro re pe ọlọhun o mo je ku togotogo E dapo e ja ronu si meteta. Eh mo fi ta nlo o. E ja ronu si meteta. Meteta la dua o. Oju we la ju aye fun wa. Iyen le mi fe gba kiyesi wa si. Awon apeju we si nbenu awon anabi Olorun. Ti esin ti eyan le so lori social media bayi. Tori alasi gbo. Abala si tu ama npenu won ton lo ti so fun pe aye ton lo yi o bo se gore o bo se se gbare o bo se se gbare o ama lo fi ko wa leko awon eyan o bi gida na je ki mo wa mo se won se Allah akbar nda e je mbere bere kan iyun won latako gbogbo wa lagba pe isa won maryam nbo kini nbo wa mu kini bo wa se kini di ti bi n pada bo mo ro pe yan latako mo fi yin o le fun assignment won na lo mo si to fi yan pe eyan mo kon kan to po in ton lo fi ju wa lo leleyi ti mo fe ke take note gbogbo nkan lo fi ju wa lo ke si so ba ti o sabo si wa kí ìjọba àti ọ́nsà dé nǹkan tí ò ní mú sẹ àbí òye yín nìsí bá a ṣe lè transform ìyá látọ̀dọ̀ ìyá àbí bàbá sọmọ láti lè transfer ìkẹ́ látọ̀dọ̀ òbí sọmọ gbogbo wa sámọ̀ pé ẹ̀sẹ̀ ń bẹ bíbélì sọ kùránì sọ àrò ẹ̀kẹ́lẹ́sì yúkà sí mi kí àyè bẹ́ẹ̀ kọ́ ni nígbà bá lè bẹ ẹsẹ ìyàwó lára ọmọ ó yẹ ká lè bẹ̀ẹ̀sẹ̀ ká bẹ ìkẹ́wò lára ọmọ ẹ gbọ́ ẹ wo àpèjúwe a òfin àpèjúwe ẹnìkan jẹ́ a ọkọ̀ owó ọkọ̀ ọlá ọkọ̀ ọmọ ọkọ̀ gbogbo nǹkan ọkọ̀ orí kò sí bí ó lè dé láyé tí ẹ máa sọ fún ni pé ó wù ọ̀kẹ́jọ́ àlọ́ fi kó orí gbogbo nǹkan lọ́kọ̀ ọkọ̀ owó ọkọ̀ gbígbó ọkọlá ọkọ̀ gbogbo ẹ̀ a àti b àti c ní ẹjọ́ wa ń lọ sọ́dọ̀ alájò wọ́n sọ fún b ọkọ̀ nǹkan ọkọ̀ àárọ̀ ọkọ̀ ọ̀sán ọkọ̀ alẹ́ wọ́n wá sọ fún c pé ọkọ̀ kankan wọ́n fẹ́ kí èso ọ̀rọ̀ mi ètí wọn sọ fún pọkọ gbogbo nǹkan nǹkan tọ́lọ́run ọba wa ni wọn máa ṣe tógun èfi dágbére nínú ayé èèyàn téèyàn ebi ìsàfẹ́kù ọlá tọ́lọ́run ọba ebi fìyàn ẹlẹ̀ fọ́ta ọkọ̀ kò ṣe tọ́ba wa débìkẹ́ èmi mi ihe mọ́kọ owó èmi ihe mọ́kọ ọmọ èmi ihe mọ́kọ ẹ̀mí gígùn èmi ihe mọ́kọ àlàáfíà ẹnu ló fi ń kọ́ máa kírun òkì ìmí sì ń bẹ tí ń kí a ní ọ̀sádùá ẹ̀gbọ́ mẹ́ta tó ní yẹn pín sí o àwọn kan kírun sámsám àwọn ní ọ̀sádùá àwọn kan òkì rárá pé n tá a ti kọ kádàrá ẹni ò lè ta sí ẹni yọ́sẹ̀ ẹlẹ́ẹ̀kẹta òun wá mọ̀ pé òun kọ orin
won bi oba tin sore omo po nko owo in won bi oba tin si owo omo po nko emi gigun in won bi oba tin si emi gigun ko fi bi bere ele se gbe se aye mete ta sojora o eh ane bi wa ma amen oni ti o po islam oba to ba ipo le je mefa ni a jihad ni oba si kefa re iyanju to ba ipo po islam on to ba le pe mefa ni jihad ni oba se kini ni oba si kefa jihad ye wa porisirisi jihad bi ma li nbe be amali nbe bi na fusi nbe abi o yin dis ni ti won the most try for it to achieve your goals any owa food owo o se re gbogbo awon anabi olodun to saaju o se olodun ewo ni oko ogo ninu won ewo ni oko la ninu won ewo ni oke mi gigun ninu won o ni kele ni ebe leyin anabi isa mi o ran anabi temi e tukuru to ninu awon anabi olodun ame ewu gbogbo awon anabi to da pata o ni kan lo na paju kilo bi e jam ko strike ko so pe o ti logo ko wa fojo ko so pe kilo ta o se o joko dogo o rin paju ogo e ojo wa si sepo Allah ibere mi ni ke so joko dogo won fe de o je ni olodun mi gba ti jo kadara re yo se fun mi be e wa beere lowo re se bi en so fun o ni ko ologo iwe ile da lo re eni iwe re npe lo re lai fi ile eni won so bun paaro ni kan ni o si fun o se nbe iwon pa ore to wa ri laaro o wa tebati a je amu ana a lo wa rorun fun ibe lo la to saba o wa pada ni aro ona se olale allah eni wa ni won ko nkan kan fun o wa ni to ta ni oko won lolohun ta ni oko won lolohun olohun to wa ni oko ni se bo na lo so pe adihun ni se gbugbu wa la ma adihun ni e pe mi ki gba yin lo ki o ko ju bi te ti o se te ogo e pe mi ki se kini ki da yin lo ohun wa gbadu am o wa wo orun imam shafi ata sha'u bi duahi wa ta sidari wa ma tajri bi ma sana duahu wa ma tajri bi ma sana duahu en ba ma se ta dua nse ko ni gba kadara abulaye ninu aye re ko ni gba kenikan ron ti oda si ko si gba pe be na ni ko ni gba nti oda ninu aye re ko wa gba pe kadara ohun na ni iro o bo lo se mo kadara re wa ito wa gba kadara re in to mo pe kadara o wa gba kadara oto ni ka mo oto ni ka gba opin iyeju ni won pe ni kadara a ti se wa si orisirisi fun yin ri a ninu ti ma di le ogo oni ogun orile wa orile kene allah orile kene e ma wo omo so white awon mechanic ta so e ti wa doti o ba hug o de ti ole o ti ri ti pe ni ibeere ti mo wa be beere lowo wa aso white te yen won ni kini o sele si iwo wa ni mechanic ni aboko re abore re abi shop to gba abi le to gba abi le to ra to je pe nigbo nigbo da wole nkan ilo sopo fa do sinu aye re allah Agboye. Ke yan wa fodi owo laye ta wa yin. Se po tara re. Wallahi. E ma wo.
Adaru balawu ile adawo ni adaru anai ile wahala ni adaru gururun ile tajani adaru fanai ile toye pe bo ti wule o sare koko jo nbe e ku nbe na Allah akbar o ipari re anabi wa ni adura matau si to ga wa un si ke so di si oro adura matau wa matau dunya ni muratu salia bibu mi o tu so fun wa wi pe ikan ninu e ni ke se muratu nika ohun so pe gbadun nbe laye iwo lo wa mu kan to wu nda e wo ro pa na a ti na dunya asanata asana adunya asana oroko me ba taye nje iwo wa ni iwo fe ti mu nbe se kayo dani ni kayo je igbadun fo ni toro ya to nbe laarin oda ati igbadun nkan mi da so ni gbadun e nkan mi o mo gbadun e o se ni da abun to lo ma fe sa ni yetan yeye yo da o tu gbadun e nbe nu obi nbe nu oko e oko elomi injin lasan ni no body emi body no injin to lo ma de fe sa ni elomi body ati injin le yo wa but a ma se fi be le mi o de se fi ibo ya se rin die ni abi bi ti aroba Allah wa ma gbo oku abi obi kan oku ni obi ni orule ta ri orule kan na lajo wa yi o le jabe ile o le jabe eso o le jabe ibikan o le jenu njokan o le jabe njokan ibikan le yo wo ti nkan da ibikan le yo wo ti nkan da ore kan le yan yan ti o ma dupe ore kan le yan yan ti nkan da ru baba mu ronu igbese re turpe to ba puro mata yi bi ti mo lo lo ki a ma puro mo ri mo ti a ma puro mo padara mo eni ara ko atun le yen ni o ti ko lori eda oba to pin re ni rahuf rahman ibrahim se ko wa je be mo ni je be o se ko je be ni ije nti mo fe fa le fun ni pe Ọlọ́run ti fi àwọn àpèjúwe lélẹ̀ fún wa nínú Al-Qur'an tó fi yé wa pé kò sí ohun tí ò lè ṣe. Àbí bẹ́ẹ̀ kọ́? Ádámù àtàwọn àwù wọn jara wọn. Àwọn oní tẹ̀mọ́fásì wọ́n ní 40 years. After the 40 years, àkádà àwọn tàbí àwọn. Àṣẹ́dùn mo lè bọ́ lọ́wọ́ èèyàn fún some years. Ọlá lè bọ́ lọ́wọ́ èèyàn fún some years. Ìyẹn lè máa ti jẹ gbèsè bọ̀ fún some years. Ilé ti lè máa dààmú bọ̀ fún some years. Tí ọba fọba tó nílẹ̀ tó bá fi lè sọ pé mo dé gbogbo òṣòro sì lọ. Allah akbar. Ọkùnrin kan lọ bá ànábì wa Muhammad. Alàlàlàlà. Ó ní dùn lẹ́nìí alàlà amẹ́l. Ìdá amẹ́l tùrù. Tí n bá ti lè ṣe pé àhábà ni lọ o, àhábà ni náà. Tí n bá ti ń lè ṣe nǹkan yẹn ọba tó lè mí yóò fẹ́ràn mi àwọn èèyàn ó sì fẹ́ràn mi kí lànà bí wàá sọ fún un ṣàlàyé wà sálà ó ní lọ mú ayé kékeré má di ayé mọ́yà ọlọ́run ni yóò tóbi lẹ́nu ẹ̀ títí ọlọ́run bá ti tóbi lẹ́nu ẹ̀ jáyé lọ ìdìbò kàwọn ọlọ́run fẹ́ràn ẹlẹ́ẹ̀kejì tó bá fẹ́ káwọn èèyàn fẹ́ràn rẹ mọ bùkátà sí ti ń bẹ lọ́wọ́ wọn tó bá ti ń bùkátà sí àwọn òní máa fẹ́ràn rẹ méjì náà rẹ ní tí mo fẹ́ sọ fún wa ni pé sábà mu ẹjọ́ nǹkan báyìí sí mi gbígbìyàn lọ́wọ́ àwa tá a já àfáà yín náà kì í sí gbogbo ìgbà la ní amẹ́ni a ní tó jẹ́ pé ọba gbogbo ìgbà ní máa jẹ́ bí wọ́n bá lẹ̀ kí sọ́ba tá a wá tì lẹ́nu ìgbà ṣe january ìtọ́lọ́run ti ṣe fún mi ìlédúpẹ́ rẹ̀ tán láì wà lówó lọ
Ege ti ti mo so mo ji loru ma feyin ti bayi mo wa wo Olorun ti nba mo dupe alai mo re mo ni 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 January mo ti se le mo ti se le mo ti se le mo ti se le ti si se mi ni ko mo be laye Olorun mo fa kara sakara in ton lo se fun wo le ju temi lo boya tori pe wo le ronu n to se o ji o le dupe o alhamdulillah ti ora tan ti mo so alhamdulillah elomi o le ronu jile ni o mi o je mo po so re fo won alhamdulillah lenu January nkan ti ke alhamdulillah oni ki 20 ati e ti de 27 ori mo ti 40 of January 40 of January Madame, pour le temps, on dit c'est pas le milan, il faut dire ici. Tantôt, il y a eu putain, moi, ma salaire, à deux hôtels, on m'a dit que si y'en a pas de l'autre. Nous, on m'a dit, t'es un bâti qui est si bien, il y a eu un coup de pied. Si l'un est un peu les bains, nous, on m'a dit, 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 abi olohun ala gugu ona ti ogun abi ogun to gba da si wahala sogo wa olohun sasa ala keji won pe ogun kan ni adabi mo gugu ara re je adabi ota iwa ta ye o fi so be si omo ogun I ma bugu je I ma fu ogun ni rifasi Oro ba mi ti lohun ni sabu si wa. Eni o si sabu si si laarin ohun ati e. Oni si gaga kankan. To ba ti le be mi mo down. Allah. Eni o pa yan le kun po pa le ko. Allah bala. Eni o tuli onile, o tuli re. Eni o gba to wo eni eleni to ko leri ti e nkan re ni. Wallahi tala. Eni o si ri omo olomo nle to si wa gba ogun to omo olomo to ru gun wole moto n koda re na. Wallahi. Abo wa rin rin ajo ki aye ki o fe rin ajo. Ah, o fe waye gbogbo ona to ba gba la fun. Won wa so pe to ba fori kori o ni debi to n lo. Eni mi kan se we o ka ba mo. O ti ku ni isin. Jọ kan mo ni agbẹjọ si ata bayi